Music, oh dear, music,
There is nothing she can do. She decided immediately. Chengbo. She decided immediately. She decided to marry the farmer. Chengbo. She has married to Eba me invite Olori Alima. Come on, what boy? American married to farmer. American married to farmer. I'm going to invite you to the house. Emi aburo yin egbon yin onko yin akogun tunde to we must akogun tunde o ma bagun omo won ni lu kale ti gbo we mo akogun tunde o ma bagun te mo David Hamilton voice uruko opo na mi o fe ma uruko mi ti mo mi tele dar komitun ma ma be si dar komitun uruko uruko mi lo ma yo anje oye le po oye mo ti gba mi ti mo gboye de mo ti gba oye oye tan mo ti gba so e ka bo so eto the peace ambassador Loki Kekabo and then the Akogun Odua Ajaguna one of Jogbogbo London Kekabo Eshigun until are good Kekabo Kekabo mori gbogbo yin be se nwole mori gbogbo yin Chuku ma welcome on board you dey mean no mo Yoruba omo ogidi omo Yoruba ni concern omo Yoruba ka ki gbogbo agbaye mo ki gbogbo yin esegan and then our professional the strategy group ni awon professional wa o ki e kabo e ku omo se adeni ade e kabo so leto e ba share bi se mo le ba share to jere pe le je meta yi ri pe saga kon la laarin oba wa Oba tiwa ti gbo agba ta dot oba tiwa fi shiva fade kabisi oba tejo osu ba ti mo pe ota gbogun ota awon Nigeria lo gbogun tori pe o si e do like to the past like but am ota gbogun but to pe around Bob Lowe to the pe Odua and the cooking with Odua Tan Paraguay affected by Urban Nation or by any Colon Jagger openly. Ojade openly to condemn, I mean, to support the Odua Republic. We are good on Loki Amagba Odua or by any Colonel Boba to one Yoba. Young Oba, nice man, to support one. We can bar. We won't support the shelter and she. We are doing the right approach. We took get Kagba from here. Kuro, at the Bujara, thank you. Welcome, welcome to Babisha. I don't know. Don't come in full and here. Now, I'm about to buy it today. Ni awon lagbara ile Yoruba. Mo ile ogbe si kosi iyawo ba inu gbo awon ti e mo go da to wa laye ti o ni pass kosinu gbadu ba so pe on the one o ba ki o ba jawo ko ma support wa o ba as a young man to ri pe bi a se nje omo Yoruba bi a se nje omo Yoruba pe no on se ko ma support won. I want to support you.
ati gba ni wa lati de and last week eri pe won invite your boy ti Abuja ti a lot of thing o wa on social media pe o gba le o gba to mo se everything well I'm not there but lo wa lare oko ati awo ni so they are people to be oro oko ati awo so that's it to wa lare oko ati awo ni but o ba ndun but to ba di ku di clear ka to wala de but ba to ba tin to yen a ni gbo ejo a ni gbo nko but to ba di pe be a nkan die la ni oko ati awo yen pe be a oko se kini tabi awo se kini kon wala wa de ati pe ah bo gba le lo ba to lohun wa di oko ya dokun yen okun ya di adi froster adorishishi uruko na wa popo yen but e ko bin lo gba mi so pokin se froster mi I don't support everything I don't support ko yan ma gba obin o I don't support it eh yan come on so but o come on ani awa awon obirin ti ko ri ko okay o ele ti gba mi but e gbobirin o bi idije idi ma nje to obirin ni but something of idije ti to bring a lot of consumption looking here, but I got you in the genuine in your back. Or you go bambe. Only I didn't mind you to bring it. Boba go call you for being on the way. I can do it. So Bammy Sunny. So it's a clean for me. Ah, say what the other go for me. It is genuine. It is genuine. Look at open over parasita. It is genuine. But about what we look at, I don't know. Ah, you are in trouble. You are in trouble. Although, Mr. Quickie. Eyo ma gba obirin ko ma bale aye obirin je o no I don't support that tori pe emi na lo bi na bro mi le bi obirin lo de bi mi no it not that we support the evil thing but lo do to an ko ni kon wa te pe ko ma bale aye obirin je no after I don't support that me support him go be o ti ko ma je oro to ko ti yawo o ni oro to ko ti o si dasi oro logo laya soro tele o de soro dasi en ti o ba dasi lo dasi o to ko ti yawo ori e na ma fi fo agbon e ba se ati apoju bayi lo we wo wo wa follow our e ba gbo the vitamin follow all over the world please share invite your friend let them know I'm online here kun wa lo like me please share let them know we're here so kan share and then you tell I need concern mo yoruba na e share so kilmont ala ni pe kilmont ni pe oro kabisi tejo so pelu olori alimat alimat iyawo olori won se o ke mo so kini ko mu ni iyawo won na n gbele jo ni problem but luta ari everywhere lori everywhere lori internet saga blogger blogging everything pe ye o ti dupe nkankan because awon obirin o gbe orisisi kan jade ni gbogbo eyan gba o gba aye bayi lowo mi o gba lewe gbata lowo mi gba kan kan but this same woman ta n so yi ma sogodo ma shock yi fun ni lale yi obirin yi ti a n sọrọ yi e ba wo kini kan ti e ba ṣe àìtó yẹjọ te ba wo lẹ́jọ́ ìdá ìgbàdí kábíyèsí ń bọ̀ láti Abuja ẹ̀bùn kábíyèsí wà lábújá long obirin according to mo fly lọ wa kábíyèsí lábújá obirin gbàdí kábíyèsí máa padà sí ìlú wọn obirin tẹ̀lé kábíyèsí padà this woman ta gbọ́ pé wọn ló gbé gbogbo kíní jáde lọ ló bá kábíyèsí fa wàhálà yìí tó yẹ pé gbogbo wàhálà dé ẹ̀kọ́ bá ṣọ́ọ̀ kí thank you sir mr abamdele welcome on board sir dẹ́wà wo gbàdí kábíyèsí látàbújá àwọn ọmọ yorùbá tọkàntọkàn gbọ́n lọ pàdé kábíyèsí yẹn ní abuja àwọn pàdé ní airport wọ́n pàdé kábíyèsí ní airport ọjọ́ tọrọ mọ̀ pé ọmọ ọba wa ni ọba tó sọpọ́ọ̀tì wa ni but if you tell me to the past ọba sọpọ́ọ̀tì wa ni but ọba yìí sọpọ́ọ̀tì wa pé ìyá jẹ́ ọmọdúnwà agbọ́dọ̀ gba òmìnira ọwọ́ ìgbà mìíràn so gbogbo àwọn ọmọ yorùbá nílé lóko ẹ̀rí kìíní fídíò yẹn wọ́n lọ join wọ́n lọ support ọba yìí ní i don't know if I say have the ṣẹ̀dí mo ní àwọn náà
oba na le le won support don won jo pade oba chele oba ni e chele oba ni e oba na jo ko lo jo pade oba okun do pe mo fe wa mi mo si je olori sha pe olori be wa jade lani won bi olori ti bi wa la ide lati owo e mo fe wa olori jade bi mo ti mo ke o kini o sa ile ye o sin bi ye o sin bi sha mo pe olori yi wa la re on to ba ka be kabiyesi de lati Abuja to be kabiyesi obo biti nkan ti de gbogbo mo tun kabiyesi olori be kabiyesi gbogbo everything oba ti obirin to gbe oko e to ta jade to ta sita to ba le aye oko je I don't know ni ori mi o fe try di mo bi jade mo fe try di wo bi jade mo be gbe yan da la won bi bo ko wo ni brown bo wo do wo bi and brown bi brown bo lo wo ba mo fe try di wo ni bi Well, you can't point the bomb on me. That's right, we got to move on to the left. For very me, be, Ilay, Okotia, or Tokotia, Oshuro, Oshuro, Dassi, O'Brien, openly, open the cabinet, did Latia, Buja, fly the same plane down, Sherry, Yami, Alaja, they are to come on board, come on board. Ilay. Ma so pe eyan gbọdọ wa very careful oni la ya lati gboro lo wa lati fisi now the olori to cause this embarrassment for this kabiyesi kilo to wa de la yin kin to pe tuwa to se return de pe on pelu kabiyesi to wa de pe lo ba kabiyesi I think she said, I need 2 days with Kabiyesi in Abuja. Can you believe that? I had empire, while I'm the bay. Kabiyesi is back, Lori, what is she back on? What is she back on for Lori? What is Malay, Lori, Jabba, your bridge, your back on my empire? And then back on the come to the pay. I want, or tie in the Yoba. To the Kiki, Bali, the Swaju, to the Kabumira, to the Kabiyesi, support you are. Won ko won arabirin nu won lo won lati ba le aye kabiyesi je be no ani won di kabiyesi jawo kabiyesi no jawo pe o ma ala ma gba olo do wa inse won lo wa je mo nkan ti o si won ko si boya jade go against it we can embarrass my this embarrassing back come now yin ni koko ma fi on kan yin sin ma fi olori e le go play music for me ma se oju wa pe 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 music e ma pe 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 music e kabiyesi ba lo lori lo play music ya o kabiyesi ba lo lori leji gbogbo saga Abuja lo de la Abuja se gbo ori si On peut voir. Oh Lori, oh tu me cabies, c'est pas du bon. J'ai dit bon, la bonne musique. Yo, c'est une version, yo, c'est une version, on va venir, on va venir, on va venir. Oh Lori, c'est une cabies, non. Say, don't play romance, man. Don't play music, man. Oh, no, look at this. Don't play music, man. Now, so, and see, Obama, Dioro, Dasi, Django. Yeah, they are together. They are together here. I'm going to play this. I'm going to show you everything now. So, ti bo nko para mo e gboro maro. Die le mu de okay now. I will not show it to you now. Show them to you now. And pray ile aye yi, eyan gboro wa very careful. I'm sure pe Olori will be shocked. Ogo Kabiyesi will be shocked. Pe bobo is living in. Olori, Olori, Kabiyesi.
That is Olori Animat. After that, Jerry Cabezi. Jerry, I'm sure oh my shocking lale oh my shocking so ain't he olori gbe se fun abolori fun ara ara ni oh my shocking olori le lo nbe oko e leyin yi to n play romance bolo oko e yi and this a man just embarrass ti gbogbo agbaye ti gbo pe o gba olori yi the same olori na de le yo. And then see my boy going by to play another for you and another you can my bed you know you see she are very in aye yi we are very careful only lara that borrow yeah that borrow lara that face to the be o ma so ko se nti ohun tutun ro ko se nti o ni pass ni aye o won ba mo go won ba o ya yin lenu aye to aye camera. I'm sure Olori my shock. They banning Kini Dodo development to Bosiri Molo Jirikini. Kini Olori Shefun. Tomorrow go love for Koe. Kilo Shefun. Kilo Tag by Okoe Fuayefun. Kilo Shefun. What do love go love for Koe? Kilo De, the Femuri Adewale. Kilo De to Shibuwai. So in your bar, Ogun State. Ogbaloba Logun State ten so ten then the take base to the pay hotel your brand nation ten so rishishi and ti egbe se fun mo le ri ya o won ti egbe se fun eyin politician eyin alagbara Ogun State eyin ti egbe se fun pe ko se e gbo ti ronu pada se ron boloko e. If you get a car, you can get a car. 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 You can get a ẹran ko ile won ton e wa baje ton e wa sober Mr. the jeka but we to e wa pe sober but the damage have been done but we for you see now but we for you see pelu gbogbo kan ti gbogbo aye jere nsin this is woman ton mo pe o aki so ko e to gbe to re to gbe oko lo si. Again, I'll be never invited to a coin. Someone embarrass a coin in the police station. That book will know your photo or call. Don't send the phone on you. Town already known by spread the guinea guinea. Chitty. Now, look at another one. I'll show you another one here. Only those are you. Only those are you. Prince and Goat. Chamber Goblin, those are you. This is Prince. I'll be making this video today.
Now, if you do it, princess, I need, you remember, I'm a blogger, information, it's about bad law, could it be bad law? Tap, I should go by you. You go, mama, by yellow, they want to shake at the barrier, because I'm a politician. To get my intel, you are. Only get my intel, you are all low, low, you are against you. Just to bring this man down. But that, but don't so mind. Go, Jawa, no. I'm okay, me, okay. I'm okay, me, okay. I don't have evidence. And then, you be, it's not my side. Because we bring everybody down. I don't mind you, blah, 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 you too much, you know, after. I can make it, and you bring, Kevin Cobboni, ibinu ti o da o lori pelu ko ere o mo re eya po ma se oju won fun yin sin te we mo ko play le kun e mo ti se ma se oju won jebo to jebo no ti ku je please chile o le lo so ba o okay Richelle mo eya play je play adbere fun yin. Look, I'm going to keep being suspended. Look, I'm going to do like a Rojuan. Hi, everyone. But like a Rojuan. This is happiest current situation. Yeah, but oh, no, you know what I am? Not in Kujay prison. Check, Bob. We're chilling. This is Bill Shabby making this video today, 28th of March. Now, I just showed you. Cabbage, Belo, Olori, no, she cheat on the bad now. Tower confer, power, don't go to see. This is cabbage, every cabbage shield, man. No, come in, Belo, you lay on. This is cabbage's current situation. Not in Kujay prison, but chilling. This is Queen Shabby making this video today. Love, did you show your face? No, I'm not showing my face.
Let me sort it now. This is my face. I'll do that. Okay. This is my face. Okay. I'll do that. Trust me. That lady. Yes. That lady. Now. Gbogbo ẹ̀yin tẹ́rí fídíò lálẹ́ yìí kí ni ẹ̀kọ́ ta kọ́ ń bẹ̀ kí ni ẹ̀kọ́ ta kọ́ wọn àmì sọ̀pọ̀ máa yà yàn wọn bó ń ya pizza gold ó yà wọ́n jẹ́ nígbé ha kí eléyìí pizza gold àánú ó máa yà yàn nígbé kí eléyìí òun ló fàdé pé ọkùnrin àti obìnrin tó bá ní kíní obìnrin gbọ́dọ̀ wà obìnrin gbọ́dọ̀ ní sùúrù ìgòsíwú tó lè bí ẹ tó fẹ́ bring oko ẹ dáhùn ẹbí alẹ ayé ọkọ ẹ jẹ dami ìlú wájú ó ti damage ọkọ ẹ rẹ tí dami ìlú wájú dami ìlú damage forever kí ni kò lè ṣeéṣe mọ kò lè kúrò mọ why did you allow it to happen why did you allow it to happen ìwọ ọrẹ náà agbọrọdù tó ń gbẹjọ kábíyèsí náà dẹ gbé tó gbé gbogbo ẹ lẹgbà bí dẹ. Then we can back on the show. I'm sure you'll be shocked tonight. Then you go by the really boss him along. I'm sure you'll be shocked. Look, if I carry, but talk what you are winning war, show what you are banning issue by my party and here can you come? Here come after you have a banner in your cordial. You have a banner in your cordial. You have a gain in bed. Ẹyin obìnrin gbogbo ọ̀pọ̀lọpọ̀ bá ní ìṣù kí ó tẹ̀lé parí ẹ̀ ṣé dandan ni kò wá sórí kò lọ sí gbogbo fún blọ́gà kò wá sórí mídíà kò balẹ̀ yẹ ọkọ̀ ẹ̀ jẹ́ ìyá yìí tún ti bàjẹ́ fún ìbò ìjà tuntun ṣe padà ni kò yí sí irú burúkú burúkú wo ni ẹ apá òde dàbí apá òde dàbára mọ̀ kò possible bí tí àwọn akéwì àti sẹ́yìn obìnrin ni ẹ. Àwọn ọkùnrin ẹ̀dí àlè dá obìnrin ọkùnrin bínú burúkú bẹ́ẹ̀. Ọkùnrin ọkùnrin bínú àbínú tán àbọ̀kùnrin mẹ́rin lẹ́rìí lọ fọlọ́pàá mú ìyàwó ẹ̀ lọ lẹ́sọ̀ gbọ́dọ̀ tí wọ́n ní sakari problem. Kí ìyàwó ẹ̀ bá ṣe fún ẹ kí ló bá ṣe fún pé wọ́n lọ pọ̀lọ́pàá àbíkú fẹ́ gbogbo wọn lè fẹ́ wọn dẹ́wọ̀n àfi balẹ̀ ayé ẹ̀ jẹ́. Ta ló wà láyé jẹ́ pé wọ́n sì kiri ọ̀dẹ ọ̀dà tí ò sí láàrín ọkọ̀ àti ìyàwó láyé bọ̀yá jà tán pé gbogbo nǹkan tó wà láàrin ẹ̀tú síra. Ẹjọ́ máa ń ṣe bí ẹjọ́ máa ń ṣe irú ẹ̀ ẹtí ò ní làákàyè ẹtí ò ní common sense ni olórí burúkú èèyàn ló máa ṣe irú ẹ àtẹ́ni olórí burúkú èèyàn wo pé orí pé nǹkan wà láàrin ọkọ ẹ àbí ìyàwó ẹ à ń fẹ́ bá yá ìyàwó mi ẹ jẹ́ mo ní síkiri ẹ̀ dání máa bá tiẹ̀ jẹ́ bó ti pé obìnrin náà ni ayé ó tọ́ ni máa bàjẹ́ ni torí pé ìgbà tó ń dùn ẹyọ ṣe àsíkiri lára ara yín ọkùnrin mi náà dájú tó bá máa wọn pa ìyàwó ẹ àfẹ́balẹ̀ àwọn afihàn tretin àfẹ́balẹ̀ ayé ẹ̀jẹ̀ èmi ìbò ti gbọ́ rí tí ìyàwó rẹ pé ọmọ bí ìyàwó ti máa ẹ ìyàwó tí wọ́n ti máa ṣe kí wọ́n á fọ jẹ ìbò wọn bó ṣe gbàgbé wọn bó ṣe ṣe kí nìkan ẹ ṣe bí arinjẹ ló ṣe gbàgbọ́n kan mọ́ ní wàá bẹ̀rẹ̀ pé wàá dẹ̀ lọ sọ fún immigration pé ìyàwó ẹ ṣe kó báyìí pé ìmú bí ẹ dàgbé ánímà ni ẹni wàá lè ṣe nǹkan mẹ́ẹ̀ jẹ́ kó máa lọ́run lọ ẹ̀ ó bí wọ́n fẹ́ jẹ́ kó máa lọ́run lọ ẹ̀ wàá fẹ́ balẹ̀ ayé ẹ̀ jẹ́ kí ló bá ṣe fún ẹ tìbọ́kùnrin ló pè rẹ I was mad with that guy ẹ̀ ló ń gbọ́dọ̀ ló ń gbé bọ̀ wọ́n lè dí pẹ̀lú ẹ̀ wọ́n mú ìgbàwé ìlú àgbà ló ṣe wọ́n bá wẹ́yẹn jẹ́ gbàkan wọ́n wàá lè ṣe wàá lè sùn wàá lè sùn. Kí mo tó àìsàn pé kò sígbà tí secret ò ní sí láàrin lọ́kọ̀láya kò sí tí ò ní sí láàrin lọ́kọ̀láya àti ẹ̀sọ̀tọ̀ rẹ gbogbo kọ àti ìyàwó secret máa láàrin wọn. Wọ́n ti pé bóyá tẹ bá jà tán ẹ wá gbé sí ìjọba láàrin yín ẹ wá gbé síta. Mo kọ̀ọ̀kan pa ló ṣe báyìí gbá kan tó pé ẹ̀ sí mọ́ jẹ́ kó máa ń lọ lọ ẹ̀ má yẹ kí ṣubú yàn kó wá àtọwọ́ ẹ. Má yẹ kí ìṣubú èèyàn kó wá látọwọ́ ẹ ló bá mọ ẹni tí ń pa ẹ ó bá tiẹ̀ ṣe máa burú filẹ̀ fún ọlọ́run jẹ́ kí ọlọ́run kó ẹ̀sán pé lọ́run kó gba ẹ̀sán lára ẹ̀ pé màá gbẹ̀sán. Ẹ̀mọ́ wọn sọ wọ́n ni pé olúwa jí olúwa jí sọ́ọ̀tù kàìsàn pé
ẹmọ tí a bá gbàdúrà sí ọyìn ayédáré ẹ̀ṣẹ́ wa jì wá ọyìn dáré ìyá tó ṣẹ̀ wá. Àgọ̀mọ̀ á sọ ni àwọn kírísítẹ́nì àgọ̀mọ̀ á sọ ni èèyàn mọ́ èlò ní ọdún máa ń dá ìyá tó ṣẹ̀ dáré ẹ̀ṣẹ́ wa jì wá ọyìn dáré ìyá tó ṣẹ̀ wá. Ẹni mọ́ iye ìgbà tí ó bá wa Jesus Christ sọ pé a gbọ́dọ̀ dá ìyá tó ṣẹ̀ wá. Èèyàn mọ́ èlò àgọ̀mọ̀ á sọ lẹ́nu ni òun ló fàdíyà sí ní àdúrà mẹ́bí òkè ń gbà àkọ̀mọ̀ á sọ lẹ́nu ni lórí àkọ̀tà àfẹ́sọ́ dáadé ẹ̀ṣẹ̀ wa jì wá ayédáre ọdún ṣẹ̀ wá dáadé ọdún ṣẹ̀ wá dáadé ẹ̀ṣẹ̀ ọdún ṣẹ̀ wá. Iṣẹ́ ẹbí ó wà lọ́wọ́ wa ọmọ èèyàn ọkọ̀ àtẹ̀wò tẹ bá ní nǹkan tó pa yín pọ̀ tí ṣùgbọ́n ẹ try pẹ̀lú máa ṣètò ẹ bá ṣe ṣètò ẹ fílẹ̀ fún un bí àfi ẹ ní pé ìdánrọ̀ ní pé àfọlẹ́ bọ́ọ̀lù ìlú mi wà ìbàjẹ́ bóyọ bí obìnrin ó lè kọ́pọ̀ láàrin ẹyìnbìnrin bóyọ máa rán ọkùnrin ẹlẹ́mọ̀ bóyọ máa balẹ̀ ayé ọkùnrin jẹ́ ló máa wá gbogbo ní èdè kò sí ọlọ́mọdé ṣe gbogbo a kàn yí ogbónú wa wà á nínú pé there is time tí wọ́n pẹ̀lú ẹ tẹjọ dayọ̀dáyà tẹjọ wà lóhùn láàrin ilé tẹjọ lọ́fàá yín. O wa arúgbó kan bẹ́ẹ̀ pé the time kó dámájọ́ wa tí àwọn ìlú ọ̀fara wa ìjà wa dé tó ṣe mo máa fẹ́ ba ilé ayé ẹ̀jẹ̀ a very member kọ́dọ̀ bó mo máa ń gbé ní ok ẹ̀kọ́ mọ̀ ní ìgbò ìgbò yìí àmà bá tọkùnrin jẹ́ ní wàá bá tọkùnrin ọkùnrin tí ó pé o wà ń wò tẹ bí mo fún ayé tẹ fẹ́ ayé tó kù lókà bẹ́ẹ̀ tẹ̀lé wá tẹ bí mo bá pa tẹ́jọ́ g tẹ́bí olùbà tó bá ba tiẹ̀ jẹ́ ọ̀tọ́ filẹ̀ ẹ wo olú ti kábíyèsí ẹ ti gbọ̀ngàn ìdẹ́dọ̀fẹ́ dẹ̀tí láàrin pẹ́tọ́ àmọ́yọ́wádìẹ̀díẹ̀díẹ̀díẹ̀díẹ̀díẹ̀ ni àmọ́yọ́wádìẹ̀díẹ̀díẹ̀ ni mo ti máa pe kábíyèsí mo fẹ́ gbọ́ lẹ́nu kábíyèsí yẹn mo mọ̀ pé kí ni màá wá pe kábíyèsí yẹn sì máa bè lọ́wọ́ kábíyèsí yẹn kí ló fa ogun kan yìí wàá lọ́yọ́ sunday ìpàdé mi lórí ètò yìí màá mi ṣòkun gbé kábíyèsí yẹn wá sórí ètò yìí. My friend, yeah, my one be 5 o'clock your Sunday. So my mission we will get the root of this this clone fat or what the awo. Don't your dark book. How far Ruben by cabby skin lay you ba? Why do you interest in the pay to the poor by only call the support one do more by lay you ba? Oba Batuku. More support you are doing called Veggie. Won't tear on one. Mo ló support àwa tá à ń jẹ àjàgbara fún ilẹ̀ Yorùbá torí pé àwọn ọba tó kù ti wọ̀ ní pé láyé jáwọ́ ń bẹ̀ ó dẹ̀ pé láyé ọ̀hún ní jáwọ́ wọ́n ní kó jáwọ́ ń bẹ̀ ó dẹ̀ pé láyé ọ̀hún ní jáwọ́ ok tó bá jáwọ́ àwa pass ẹ̀ṣẹ̀ ìgbà yẹ́ pé wọ́n ló fà ní ẹgbẹ́ mọ́sọ̀rọ̀ kọ́ mí ká wà kí á fún láyé tí olúwa àti mo dáhùn kò sí ẹni tó lọ mú bùkọ́ torí pé wọ́n máa lo pass wa wọ́n máa lo ìgé sí wa ọjọ́ iwájú tó lọ́ba pẹ́ tó lọ́ba dá wa lóhùn tán they wish to get us wọ́n àpẹẹrẹ wa very careful especially ẹ̀yin young one tẹ́ ń bọ̀ lẹ́yìn wa ń sìn a máa ń sàn lójoojúmọ́ torí ẹ̀lú mi sìn ó di balẹ̀ ayé ara ayé ayé ara ẹ̀yẹ sórí social media kò lè tí mo tọ́ lọ́hùn mú lọ especially this social media ẹ̀lú mi di balẹ̀ ayé ara ẹ̀jẹ̀ náà ẹ̀lú mi dẹ̀rẹ̀ nǹkan wò tí mo bẹ́ yà dé bóyá orí adé ló ń kọ́ fún un bóyá orí owó ló ń kọ́ fún un ládùúgbò ọ̀run wá bóyá orí ọ̀là ló ń kọ́ fún ládùúgbò wá bóyá orí pẹ́sẹ̀ ló ń kọ́ fún ládùúgbò ọ̀run wá bóyá orí pàmísà ló ń kọ́ fún ládùúgbò ọ̀run wá bóyá sẹ́tọ̀ ni bóyá ambassador ni but ó ti fi ọ̀kan jó ọ̀rọ̀ ó ti ba ara ìjà láti kékeré báyìí táwọn ti kí lẹ́yìn wá dé ẹ wo Canadian Prime Minister ẹ wo ọlọ́yìn lo ìgbésẹ̀ lọ́jọ́ yẹn ìdè lókàn ṣe innocently pàtó yọ̀n lókàn ṣe wọ́n lè fẹ́ lò ó pẹ́lẹ́pẹ́ àwọn adúlù ládùúgbò ti fi ń náà pé kì í ṣe racist wọ́n fẹ́ lo ìgbésẹ̀ immediately wọ́n balẹ̀ ayé ẹ̀jẹ̀ nìyẹn ni wọ́n ti ṣe pẹ̀lú kéré tí o mọ̀ ló kọ̀ ku gíní dúdú ṣe bí gíní wọ́n fẹ́ lò pé bíyà ó ti gbé owó racist gbọ́dá ìdúdú adamu pé wọ́n pa lọdíìsì gàdó kan finish ní okùn ṣe ẹṣẹ gbó táìmì ẹ paasi wọn fẹẹ lórí ìgbésẹ náà owó tí gbogbo tẹmí ṣe lórí facebook lẹni tó bá dọjọ wájú
they will use it. Better than you, when you know how much go against, how much go, how much go in there for me. She be walk off from there. She be talking, she buy, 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 buy. She be talking, buy, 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 buy. She be talking, buy, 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 buy. How much low, how much low. Then my parents be so funny. How much so funny when you go. We are very careful. In there, is it all a back on the bone? Three, I'm not alone. But a lot of people want more. Mo ti mo tọrọ mu ọdọ ebi ti mo ju ko ti mo joko bi ile ni mo mo pe ma de ti mo de ile ni do ya to je mlasun gan mo go to lasun ni mo ko mi de ti mo de ile ni o ka gbo ni bara mi je nda mi pe won ti pa mi si o ki ti ku mo so mi pe en fin pelu e ta jo lo se Comment dire, on doit imaginer à la journée qui n'est, à l'objet qui n'est, comme bon, ni besoin de ton collier, ton, ni besoin d'un collier à la journée, à la journée, job, mais on collier à l'objet, comme bon, talon de sous, d'avant, bon, coup, qui n'est besoin d'un collier, talon de sous, libre, mais des gars, au-dessus, conducteur. To man go on I'm already going to go Misha. I'm the best speaker. Tadon big pompon sorry. Tadon she Libra. Don't they call it? We are going to do the kini. I think we should share the board. Need the board. They put on she oil palm oil and estate. I know about our kumbe. Only she conductor. Eti monsoi. Oma pada adi lawyer. Oma pada adi. Senator Federal Republic of Nigeria. Or the senator nilu Nigeria. And tajo pompon, tajo je be clear. My man, talon je Libra. Libra, don't you call it? I'll go to buy, I'll be pompon, I'm going to call it, go away. Or you should conduct, don't you? What is the senator federal Republic of Nigeria? What kind of person was a lawyer? What is the senator? He was a lawyer. What kind of person? Oti bare je to do this thing and say the con to do our own love go but don't you eh? Come my senator lie like whoever more. Whoever more. Come my senator lie you. But if they tell you it's a don't jam boy eh? Whoever be the don't senator. Quand on décide de la yon, ou de la yon, ou à décider de la yon, soit qu'on m'a dans son temps, quoi, dans son bon, fou, et yon m'a écrit, tempo, n'y a pas. And that's a guy again. Tempo, let's go, bali, t'as yon son job. Non, je suis content, mais, à yon son béni, mais, roue, bah, y'a qu'on, ou non, roue, bah, y'a qu'on, à yon son béni. Et tu m'en souffres, oui. Mais, des billionnaires, parce que je te dis, moi, j'ai trop fini, il y a une boule, il s'en est. Billionaire, and I saw no lay. Oh, contest. Government candidate. And say, we are ruled by Arco. Who they do the government candidate? Near me, most of me, my money. City. The Korea no bo the senator of the political party the major political party no be sile laani okay as of face laani gbogbo ko e ti mo so on lo ko se ti ni under kiloko CPC party bo any time here on lo contest on no be le e get fast lantern there billionaire e ti mo so. I just no show me that will buy a con. Billionaire ni, ni banana island, Abuja, everywhere. It's a bit ah, will buy a con. I just no show me. Ojo don't go so fun, don't so. Ebi ojo ti mgelo, don't go show, don't so fun. The former minister of aviation, only he dey so come back. Are you sure you went through this?
motor aso funa le be lesson wo ngle aye lesson be kama ba kya ba ni motor lo mu alo tori pe e ko be lati ori iyawo bayi mo fi so wo de motor pe agboro wa careful and two tori pe awa funa la awon lo mu alo kama konju koja lo mu alo tori pe they will use it against our people to argue. And you build them, binu buruku. They will collapse once they will. Or they will like be evident that it's great. I don't know what you but we are waiting for my son once. We are watching Bell Coy. To team Bob, which is Bob, which is play love. And this, they be back here, they be in the baby, go past the baby, that you want to go to the baby, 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 go to the now, it's Julie now. The genie, why did old Lori to lose him come here? Why did why to lose him? Why to fish? You know, Bruku, you been no wolof, you know, been no to fish him come by. Kilo le, you know, kilo le fat, kilo le fat, you le control temper. You know, fat. You can see that this woman, the way she was doing there, she really loved this man. Everybody can really love a lot of her. But why did you allow people to influence her against the Okoye? They don't worry about dealing. I'm going to talk about my back career in Germany. That may have been done, exactly. So you think he can be seen in Babylon Kobay? I be a big, I'll be cabbage in Babylon Kobay. I found a cabbage in Babylon Kobay. Oh, Lori Alimat. Shall we push it back? Push it back, eh? It's about Babylon calling Babo. People were not only. Oh, no, an issue. Is it? Yeah, well, no, an issue. Oh, my God, you yeah, well, no, an issue. But, if you see, oh, he got you down there. Oh, you down there. If me ask me, can't be a senior, mommy, she'll put me, can't be a senior, what's really a twin, you had Sunday. I will call the cabinet. I'll make sure we move the cabinet here. My cabinet is about to leave. You know, they bought it. Okay, can you close fan? Can you lay drama with the lay? Because I'm finishing. I'm all my dear, all my dear, can I carry a bag with me? No, my body ain't on you. Can you know, do not bad bear, do bad beer to bear? Because I'm going to call the tag. Can you see? Bali je dodo awon ti dodo awon to pe fun blogger so wo fun era oni je lo ni issue je lo to gbe ma gbo da ma gbo jade ko no ma ready ko no ma ready fun je na ko no ma ready fun je ko ye ko ri be you been over here. You been over here. Eh? That's all, man. You been over here. What will you call? Will you add it? Embarrassment. What will you afford to wear? Will you send a sister? You been over here. Beer to bear. Well, now, if I play, or if I play romance, but I bear a little mask here. Why you play romance but you can't be easy? Let it see. Or the finish you can't be easy, too. But you want to play romance but you can't be easy. You feel pain? Can't be easy, you know. You know, you want to let me more. I'll be walking. I'm going to go to the hospital. I'm going to go to the hospital. I'm going to go to the hospital. I'm going to go to the hospital.
Hey, love you, look good. She has been doing it. The movie there, you don't make your eyes out. Rima, I go love you. J'aime bon musique. Yes, me so I don't me fair mo do ka mo ka be si fair mo lo pa yin, but at the same time that wo pelu e ni asiri wa laarin o mo da ba jo se together oko ajawo ni yin to mo pe wo le go le boko e se Dubai. Why did you go to media? Why did you go to blogger? Why did you send it out to people? Gbogbo nkan ti gbe jare. You work for me a lot now. A lot. You don't know. You don't know. Oh, okay. It's a blogger. It's a guinea. You got the blogger, my didn't want to lay you on ye. You got the blogger, my didn't blogger, my didn't lay ye. You buy letter, you see that? You go to bed, we had it answer ye. You don't blame any blogger. The bad bed is in Jani. What the time? The time is not for the man. You are very careful. Look at that. Look at the other one. You are not talking. This is Kabisi's current situation. Not in Kuje prison, but chilling. Chilling. I'll be making this video today, 28th of April 2021. This is Queen Shabby Olori Alimat Adenike Tejo Show. What are you doing? I'm making a video, baby. What video? A video of you. You are not serious. I am serious. Okay. Video of you. They said you're in Kuji, but this is you here. And today's date is 28th of April 2021. Chilling out. Yeah. Stop! I'll not stop. I'll continue to make you videos. Jengbo, love, romantic love, romantic voice, everything. Can you show your face? No, I'm not showing my face. Let me sign it now. Jerry, would you know this is my face. I'll do that. This is my face showing in the same video. Okay. Would you know your animals now? But you will pay. Would love my kilo suesi. Kilo my runsi. But you will be for you see. You will be for you see. You will be for you see. You know, it's not good. You gotta be very, very careful. I better be very careful. But you should be near you. I better be very careful. You go on to doubt that. Ibajeni. Oh, my God. We have more mom like a jam. We have more wallet. I want to come to you. We'll be over here. Support you. I want to go out.
What they call animal, only animal, who mess up going in. I'm telling you. I'm sorry to say, you really mess up. If you know you are going to go down this way, you need a good, you need a shame to shame. Because, oh, what you want to block a lady, two of them, people walk around, I call a Kodiadi, she will look quick for me. I got to pay, I got to pay. If you call them, that is my husband. Don't do that. Stop it. If you call them, I'll put you in the way to no, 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 no. Or come in running. No, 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 no. Immediately. You can stop it now. Tell you, you have to go to your photo copy in the police station. Tell you, you can go to the police station. Hello, yeah. Hello. I think I'll be rolling to be rolling. Hello. Hello. Hello, and you're rolling. Hello. Hello, and you're rolling. Can you hear me? Anyway, I'll come back. Hello, you're going to come here, see? I will need my charger now. Hello, you're going to come here, see? The police station. How you have to come here? The police station was that one. How you have to come here? The police station. I just saw me. I'm going to go to the lawyer now. Don't you see? I want you. You see what you? I don't want to buy it. Before I go, iru binu wo niyan eyin obirin tembi iru bi o lo nbi to le control are to ma bi e to le control are oko e teye dejo wa nwo den da na yin kinu bi o lo ba bi te ba te simo de ko ni pa gba lon lo e amoye okun mi de pe obirin mo fun follow mi okun ti fo after from years o du ba pada o du se pada. I want to fall in love, but I want to fall in love. You're going to change. Was you want Joe? Was you want play romantic love with Banjo? Was you going to be saying pretty? Is that? Koda! Koda! And you bring Bomba Valley, Marfro Sally, and you bring Gongongongole in your rally. But the Buffet people are going to ask him where he. My batch again, my finish again. Walk you, I'm telling you, I walk you, walk you. But what you put down here, you bring crazy. You don't forgive and forget. I'm out of work. Ki wono ma lon lo e wono o de pe yawo e na fi le ko ma je ti e lo ma ta si ma ba ti e je ma je ko ma ti ko fe ba je. You don't need it to ba ko ye ko ka gba lon lo e eru ko igba kan lo dun te ki sara yin te yo so si ki sara yin te yo si ati ki la ara yin wa mo si si ati ki re yo si a o ri bi ore kan si o fi si ki je lo wa si lo be ja ton ma ti bele bo lo so mo ma e fun mi.
I'm telling you. To my back, when you can go back, when you have to put my lonely, you will never believe in me lying. And yes, or one line, because Baton do not see a secret liar. Baton do me now. Obama goes one line only, bother me. To be back, move it, Baton do it. I don't go to the liar, I just see a secret liar. Why do I don't put the book? I'm a citizen in the airport, John Mark. Ah, I am a blogger, I'm back here again. Mobile, I am yet by your winning. I'm a blogger, please look at me, I'm finished by Bacon. Mobile, I am a journey to my ship from there. I'm telling you, it's not a Bacoli, they can call a Basile. Casualty. But a lot of people now wait because they are blogger, they don't have friends, they can do with anybody, they can do with anybody. No, it's not me. No, no, it's secret, but if you know by taking them forever, and move back, holy, forever. That's the end of it.